Tàkúté tí ọ̀tá mi gbẹ́, Ọlọ́run má mà jẹ́ ó mú mi. Ọ̀tá mi kókó sínú rẹ̀. Kọ́n dẹ̀ wá fi boró gbọ́nú, jẹ́ kó ti gbàgbé páwọn dẹ. Tàkúté tí ọ̀tá mi gbẹ́, Olúwa, Ọlọ́run má mà jẹ́ ó mú mi nínú ọdún yìí. Tàkúté ọ̀tá kò ní mú èmi àti ẹ. Kọrin yẹn, ọ̀tá mi kókó sínú rẹ̀. Kọ́n dẹ̀ wá fi gbèrò bọ́nú. Tá a lọ fà bàbá, táwọn lọ fà olóró. Tá a lọ fà bàbá, tá a lọ fà olóró. Ọ̀tá tó ń lépa mi, bàbá tá a lọ fà olóró. Ọ̀tá tó ń lépa ọkọ mi, tó ń lépa àwọn ọmọ mi, tó ń lépa ògo mi, tó ń lépa ìràwọ̀ mi, tó ń lépa àyànmọ́ mi, tó ń lépa àṣeyọrí mi, tó ń lépa ẹ̀mí mi, táwọn lọ fà olóró. Oró kẹ̀kẹ́ oró, gbé ìbọn ẹ̀ máa yí sórí wọn. Gbà gbà gbà, oró kẹ̀kẹ́, ìbọn Elédùmarè, oró kẹ̀kẹ́ lórí àṣebí gbogbo, oró kẹ̀kẹ́ lórí ìkànnì gbogbo tó ń lépa mi, tó ń lépa rẹ, oró kẹ̀kẹ́ oró. Ìpìlẹ̀ ogun tó ń jà mí ẹ máa, olórí ogun tó ń jà mí ẹ máa wò, má sọ bẹ́ẹ̀. Ìpìlẹ̀ ogun tó ń jà mí ẹ máa, olórí ogun tó ń jà mí ẹ máa wò, olórí ogun tó ń jà mí ẹ máa wò, ẹ máa wò lórúkọ Jésù, ẹ máa wò. Sọ pé Olúwa, akọ́pọ̀ òkúta ìdìbò lè ní ọ, ẹni tó bá kọlù yóò lọ lulú, ẹni tó bá kọlù yóò rún wọ́mọ́wọ́mọ́, ẹni tó bá kọlù yóò lọ lulú. Kọlù àwọn ọ̀tá mi, kọlù gbogbo ogun ayé mi, gbogbo ọwọ́ tó kàn wọ́n lórí ọ̀rọ̀ mi, Olúwa ju bọ́ǹbù sáàrin wọn, Olúwa fi iná run wọn dànù. Gbogbo ẹnikẹ́ni tó fọwọ́sowọ́pọ̀ láti ṣe mí níbi lọ́dún yìí, Olúwa jẹ́ kí wọ́n para wọn, Olúwa dà wọ́n lédè rú, Olúwa kọ̀yìn wọn síra wọn, Olúwa fi katapila àti búdòzà ọ̀dọ̀ wọn, Olúwa fi irun wọn dànù. Gbogbo ẹni tí ń lépa ẹ̀mí mi, tí ń lépa ìwàláyé mi, tí ìwàláyé mi ń bí nínú, jẹ́ kó jẹ oyè RIP lọ́dún yìí. Níbi tí wọ́n ti kójọpọ̀ tó ti ṣèpàdé ibi lórí ayé mi, nípàdé oṣó, nípàdé àjẹ́, nípàdé mèrè, nípàdé ẹlẹ́yẹ, nípàdé lẹ́bẹ̀ ológun, níbi tí wọ́n gbé pẹpẹ ọ̀rọ̀ mi sí, Olúwa rán bọ́ǹbù sáàrin wọn, jẹ́ kí bọ́ǹbù ẹ̀mí mímọ́ kó run wọn dànù lórúkọ Jésù. Ìwọ ló bẹ́ẹ̀ sọ pé ó sọ ìmọ̀ àrékèrèkè di asán lórí mi, lórí ọkọ mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ẹbí àtàrà, lórí àdáwọ́lé mi gbogbo, lórí ẹ̀mí mi ní ọdún 2026. Olúwa sọ ìmọ̀ tá dasán. Ìwọ ló sọ ìmọ̀ àtúnfèlè dasán lórí Dáfídì. Gbogbo àwọn ọ̀tá tó yé mi ká, gbogbo orogún ògo tó yé mi ká, Olúwa lórúkọ Jésù, Olúwa sọ ìmọ̀ wọn dasán. Má jẹ́ kó rí fún mi bí wọ́n ṣe rò, ibi tí wọ́n fojú sí ọ̀nà má jẹ́ ó gba bẹ̀ lọ. Gbogbo iṣẹ́ ibi tó ti ṣe jẹ́ ó yí ìdàlẹ́ wọn lórí. Ó sọ pé ẹnikẹ́ni tó bá gbẹ́ kòtò ló má jì sí. Gbogbo kòtò ikú, kòtò ìdààmú, kòtò wàhálà, kòtò àṣetì, kòtò àṣeyẹrí, àléèbá, àfàtó, àbúbọ̀ rere, ìfàsẹ́yìn, ìkọ̀sílẹ̀, gbogbo kòtò orí burúkú tó ti gbẹ́ fún mi lọ́dún yìí, Olúwa bá mi kì wọ́n síwọ̀n. Gbogbo pósítọ̀ kàn nítorí èmi àti gbogbo àwọn olólùfẹ́ mi, àwọn ni kò fi sí. Gbogbo ìsàkótọ́gbẹ́, àwọn ni kò fi di. Ọlọ́run, gbogbo iṣẹ́ ibi tó ṣe, bá mi yí dàlé wọn lórí, bá mi kójọpọ̀ dàlé wọn lórí. Gbogbo tó ti ṣàṣeparí ẹ̀ nínú ìmọ̀lẹ̀ òkùnkùn lórí ayé mi, lórí ayé rẹ̀, ó máa yí dàlé wọn lórí. Sọ pé orí mi kọ́, ẹlẹ́dàá mi kan tí ò dá. Orí mi kọ́, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kan tí ò dá o. Orí mi kọ́ ya, ẹlẹ́rù lágbẹ́ mi ààrẹ rún ọ̀rọ̀. Gbogbo ẹrù ibi tó ti bù nítorí èmi àti ẹ̀tọ́ ti kójọpọ̀ nínú ìmùlẹ̀ òkùnkùn lórí ayé mi, lórí ayé rẹ lọ́dún 2026. Ẹlẹ́rù ló máa gbé nǹkan ẹ̀. Sọ pé ẹlẹ́rù ló máa gbé. Ẹ̀yin lẹ́ni nǹkan yẹn ẹlẹ́dẹ̀ máa gbé. Èmi máa gbáyé ṣe rere. Gbogbo ìpinnu Ọlọ́run fún ayé mi ó máa ṣẹ lọ́dún yìí. Gbogbo ìpinnu Ọlọ́run fún ayé ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí, ó máa ṣẹ lọ́dún yìí. Gbogbo èrò búburú tí ọ̀tá ní sí wa, ó máa yí ìdàlẹ́ wọn lórí ni. Bẹ́ẹ̀ ni, sọ pé Olúwa, má jẹ́ kó rí fún mi bí ọ̀tá ti rò. Ibi tó fojú sí ọ̀nà má jẹ́ gbàbẹ̀ lọ. Àṣeparí iṣẹ́ ibi tó ti ṣe, bàbá mi bá mi gbélé wọn lórí. Bá mi gbẹ́rù fẹ́lẹ́rù bàbá mi mọ́. Bá mi gbẹ́rù fẹ́lẹ́rù bàbá mi. Ẹrù kẹrù táyé lè dìlé mi lórí, Olúwa. Bá mi gbẹ́rù fẹ́lẹ́rù bàbá mi. Gbogbo ẹni tó nù ní padà lẹ́yìn mi lọ́dún yìí, tó lóun máa lépa mi ni, Olúwa jẹ́ kẹ́mi wọn lọ sí. Jẹ́ kó jẹ oyè RIP kí ọdún yìí tó parí. Jẹ́ kẹ́mi ọmọ rẹ kó mú ìpínṣẹ́ kí n rógòlò lórúkọ Jésù. Bó ṣe máa rí fèmí àti ẹnìyàn lọ́dún yìí, a máa rí ìpinnu Ọlọ́run máa ṣẹ lórí mi, lórí rẹ, a máa rógòlò, a máa gbáyé ṣe rere. Gbogbo tọ́lọ̀ ṣètò fún ayé mi àti ẹ fún ọdún 2026 fún àwọn ọkọ wa, fún àwọn ọmọ wa, ó máa ṣẹ dandan. Àwa kì yóò kú bí kò ṣe é yè, a ó sì máa ròyìn iṣẹ́ Olúwa lórúkọ Jésù.